Bismillahirrahmanirrahim. Dr. Praise and Repeat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lórí dábọ̀ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Hello everyone, welcome back to my channel. My name is Dr. Misola, also known as Babewinje. If you are new to this channel, please consider subscribing to my channel and make sure that you turn on the notification bell. So whenever I upload to this channel, you will be the first person to watch it. And if you need more of my videos, you are free to go back to my previous video. You see a lot of videos there that can help your spiritual life. To those who does not understand Yoruba language, I've already translated this video to English language. You can also read from the translation displayed on the screen. And if you don't understand, you are free to call me. You are free to chat with me on WhatsApp. 09053332747 or 070. You call me direct on my number 07037422552. Today, I want to explain how to use padlock to open all your ways. Bẹ́ẹ̀ni, bí a ṣe máa lo padlock láti fi sí gbogbo ọ̀nà tó bá ti dí. Gbogbo ọ̀nà tó bá ti dí bí a ṣe máa lò. Mo ti ṣàlàyé fídíò rí. Bẹ́ẹ̀ni, mo ti ṣàlàyé. But kéde kó tó máa jẹ́ àǹfààní fún gbogbo àti àṣẹ̀wọ̀ orí ètò yìí. Lóòótọ́ fídíò ti pọ̀. Lórí ètò yìí bẹ́ẹ̀ kéré náà kó tó máa jẹ́ àǹfààní bí a ṣe máa lo padlock àgádágodo tí a máa fi open ọ̀nà tó bá dí gbogbo nǹkan aburú tí ọ̀tá ṣe sí wa lára. Kódà tí nǹkan tí a bá ń lò tí kì í bá ṣiṣẹ́ lára wa, ẹ jẹ́ ká lo padlock tí mo fẹ́ ṣàlàyé fún wa yìí. Ọ̀nà pọ̀ bá ṣe máa ń lò ọ̀nà pọ̀ bẹ̀tẹ̀ èyí tí mo fẹ́ mú wá fún wa ní òní. Mo ti ṣàlàyé nǹkan gan rí tó yẹ pé a máa ń kó ọṣẹ lé lórí. Èyí tí mo fẹ́ ṣàlàyé fún wa lénìí kò ní ìdípa kó nǹkan kan lé lórí padlock nìkan ni. Inú mi dẹ̀ dùn nígbà tí mo kọ́ sọ̀rọ̀ yìí gbà yẹn bóyá bí 2 years ago tí mo ṣàlàyé bí a ṣe máa lo padlock. Àwọn èèyàn give testimony lórí ẹ̀ tí inú mi sì dùn. Mo wá fẹ́ jẹ́ kí àwa tí a ṣe join ètò náà kí a jẹ àǹfààní lórí ẹ̀. Kí ni nǹkan tá fẹ́ wá? Ẹ jẹ́ ká lọ sí ọjà ká ra padlock tuntun ká rà. Ṣé a ti ra padlock tuntun? Ṣé mo pé tá bá ra padlock kí ẹ̀ ó máa ń wà nínú ẹ̀ ni. Ẹ má jẹ́ ká sí, a gbọ́dọ̀ sí wò. Kódà wọn gbọ́dọ̀ bá wa test ẹ̀ pé kí wọ́n sí. Ẹ má jẹ́ kí wọ́n sí. Ẹ̀yin náà ò dẹ̀ gbọ́dọ̀ sí. Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ a ti ra padlock yìí? Tá bá ti délé. Tó bá ti di ní alẹ́ tá bá ti fẹ́ sùn. Ẹ wá jẹ́ kí a mú padlock yìí ká bọ́ ara wa sílẹ̀ ní ìwọ̀ ọmọlúwàbí. Ká wá fi padlock yìí ká fi nu gbogbo ara wa látòkè délẹ̀. Gbogbo ara padlock yìí ká fi ra gbogbo ara wa dé gbogbo àtẹ́lẹsẹ̀. Ká fi nu gbogbo ara wa ká wà hó ọmọlúwàbí ká fi nu gbogbo bí tí máa tó máa ń jẹ́ ara lára wa. Ẹ jẹ́ ká fi nù. Ṣá ti fi nù ẹ̀yin tèmi. Padlock yìí ẹ jẹ́ ká fi sí abẹ́ pillow wa. Ẹ jẹ́ ká sùn lé lórí. Ẹ má jẹ́ ká sí o. Ẹ má jẹ́ kí a sí padlock yìí. Bí wọ́n ṣe tì bẹ́ẹ̀ náà ni kó wà. Àwa fẹ́ fi sí nǹkan tí ọ̀tá ti tì nú ayé wa ni. Ǹjẹ́ ajá ti sábẹ́ pillow ẹ jẹ́ ká sùn. Tó bá ti di ọjọ́ kejì ẹ̀yin tèmi láàárọ̀ kùtùkùtù bóyá kó tó di pé ilẹ̀ mọ́, ẹ̀yin ẹ mú padlock yìí ẹ lọ jù síbi táwọn èèyàn ti mú. Òṣojú tí ó rí padlock tuntun tí wọ́n ní mú o. Tán bá dẹ̀ ti mú wọn á ṣí. Tí Ọlọ́run bá ti jẹ́ kí wọ́n mú kí wọ́n ṣí. Àdúrà wa ti gbà. Pẹ̀lú àṣẹ Ọlọ́run àdúrà wa ti gbà. Ẹ̀rí pa mí gbà kan nígbà tí mo kọ́ ṣàlàyé iṣẹ́ nígbà kan. Ẹnìkan ní bóyá ayé ń tẹ̀lé òní o mọ̀.
wọ́n nígbà tó ń di ọjà tó ń fẹ́ lọ sọ kóhun tó débi tó ń fẹ́ lọ sọ sí àwọn èèyàn ti dọ́jà ó lò tiẹ̀ máì ó ní bó ṣe mú padlock yẹn bá ṣe gbà pé ó bọ́lẹ̀ lápò òun ó níbi tó ti bọ́lẹ̀ lẹ́nìkan bá sáré pé àbọ̀dábọ̀dá padlock yẹn ti bọ́lẹ̀ wá tún mú fún pé àṣètò tí wá wíwo lọ irú tó bá tiẹ̀ wá jẹ́ pé ò gbọdọ̀ gba padlock yẹn kọ́ kò rí bẹ́ẹ̀ o tá a bá jù sílẹ̀ tí ẹlòmíì bá mú tí wọ́n bá rí tán bá fún wa ẹ jẹ́ ká gbà kò bá nǹkan jẹ́ ẹ jẹ́ ká lọ jù síbòmíì nǹkan tá à ń fẹ́ ni pé kí wọ́n mú padlock yẹn kí wọ́n dẹ̀ sí lágbára Ọlọ́run náwó sí. A tún wá máa ń lo iṣẹ́ ìdí pé tí a bá fẹ́ lọ síbì kan bóyá a fẹ́ lọ síbì kan tí a wò pé báwo ni ibẹ̀ yẹn ṣe máa rí báwo ni ó ṣe máa rí tí ẹ̀rù ń bà wá pé Ọlọ́run jẹ́ ká bójú rere pàdé níbi tá à ń lọ yìí o ẹ jẹ́ ká mú padlock yẹn mo ṣe explain tó bá kú bí ọjọ́ mẹ́ta la fẹ́ lọ bẹ̀ ẹ jẹ́ ká fi padlock ká fi nu gbogbo ara wa ẹ jẹ́ ká ṣàdúrà lórí nǹkan tí a fi ṣe fún ẹ jẹ́ ká jù síbi tí àwọn yóò ti mú ọjọ́ kejì tá bá ti lè mú tá bá ti lè ṣí láti Ọlọ́run nǹkan tó ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọ̀nà ẹ̀ ó sì fún ẹ lágbára Ọlọ́run ẹ wo ọ̀rọ̀ mi ní jù báyìí lọ́nà lé ní èmi náà ló máa yín àbúrò yìí olùfẹ́ yìí Dr. Mutiu Ọlátìbóyè Táyé máa ṣe wé jẹ́ tó bá dìgbà mi á tún mú ọ̀rọ̀ mi tuntun yàtọ̀ sí eléyìí wá èmi náà ló máa yín lẹ́ẹ̀kan sí Dr. Mutiu ẹ má gbàgbé láti subscribe sórí ètò ẹ like ẹ kọ́mẹ́ǹtì àǹfààní pọ̀ tá a máa ṣe fúnra lórí ètò yìí Ọlọ́run aṣọ tó kù ló ń sọ̀rọ̀ ikú kò ní pa yín kò ní pa ìmí náà àìsàn ní gbéwádé tọmọtọmọ tayátayá tẹbítẹbí tàdátàdá gbogbo ẹ̀yin tẹ́ wọn like fídíò sí wa ẹ ní ṣubú lágbára Ọlọ́run gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá retí ṣubú yín àwọn ní wọn ṣubú lágbára Ọlọ́run wọn fi ń lẹ̀ sáyé ni kódà tó bá jẹ́ pé wọ́n tún wá kún wọn bí wọ́n tún ba ilé ayé tẹ́tù wọn lu ọlá lágbára Ọlọ́run ọlọ́mọ ẹni tó báyìí lọ lẹ́ẹ̀kan sí tọ̀ ó dàbọ̀. Ẹgbẹ́ ewé ń jẹ iwájú sábì tí tàwa Ọlọ́run ló dé wà láyé ṣe bóun lóhun tó ṣológun ló wà lẹ́ṣà.